kábíyèsí ọba tó ní gbogbo ìgbà, olúwa olúwa wa, orúkọ rẹ ti ní ìtò káàkiri gbogbo àgbáyé. ẹ̀yin lọ́ba tẹ́ ẹ jẹ́ ká wà láyé, tẹ́ ẹ tún já wà láyé wọ pẹ́ ló yẹ. gbogbo ẹni bá wá mọ rírì òrè olúwa, ẹ bá mi gbóṣù bàbàǹbà fọ́ba wa kọ̀ máa dànù. ìmọ̀ ẹ̀kọ́ nípa abẹ́gungun àtẹ̀yẹrẹ ẹ̀dá gbogbo ṣe ń ṣiṣẹ́ tó lóyìnbó ń pè ní fisiọ́lọ́jì wòye títí wọ́n dólùgbàlà pọ̀ ń legun àwa. ẹgbẹ́ bí ò bá rí bẹ́ẹ̀ báwo ni ò bá ṣe rí, ẹgbẹ́ mo bí níbo là bá wà. tí ìbá ṣe lẹ́dùnmarè tí ń bẹ lẹ́yìn wa bí akọni ẹlẹ́rù, ọ̀pọ̀lọpọ̀ wa lọ̀tá ò bá ti mú, ọ̀pọ̀lọpọ̀ wa lọ̀tá ò bá ti sọ́dẹ̀ ní àgbégbìn bí èbùṣù, ọ̀pọ̀lọpọ̀ egun wa ni ò bá ti ju bí ipá tó ti kán mu nínú sàré. ó ṣeun ṣe kìnìún ẹ̀yà Júdà tó bá wa dín kìnìún ayé lẹ́nu, bó bá ṣe bí èrò àwọn kìnìún ayé bí kan ti bò wá mọ́lẹ̀ kan fà wá ya pẹ́rẹpẹ́rẹ ni. ìgbésẹ̀ sí ọ̀tá sí wa lójoojúmọ́ ó léwu bíi tó ní kú pani ni, kódà wọ́n burú jà àwọn kìnìún tí ń bẹ Zoological Garden Ìbàdàn. olúwa olúwa wa, ọba tó dáyé tó láṣẹ láyé ńlá pẹ̀lú olúdá ayé, ọba tó lọ́run tó láṣẹ lọ́run là ń pè lólú ọ̀run. kábíyèsí rẹ o, ọba tó ní gbogbo ìgbà. títí ayé la ó máa yìn, títí ayé la ó máa kan sára sóníbù ọrẹ. torí ẹ̀yin ni bẹ̀rẹ̀, ẹ̀yin lópin, ta là bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? ọlọ́run tó jọ ọlọ́run lọ, alpha àti omega ní jẹ́ bẹ́ẹ̀. ọlọ́run tó ní gbogbo ìgbà, kábíyèsí rẹ, òun lọ́ba tí ń ṣọyẹ́, òun lọ́ba tí ń ṣoru, òun lọ́ba tí ń ṣòjò, òun ló tún ṣọ̀dá tọmọ aráyé ń pè lẹ́rùn. òun là kọ́kọ́, òun tún lolúnú gbogbo, òun lóníṣègùn àkọ́kọ́, olùtọ́jú àkọ́kọ́, olùwòsàn àkọ́kọ́, olùṣòfin àkọ́kọ́, òun lámòfin àkọ́kọ́, agbófinró àkọ́kọ́, agbẹjọ́rò àkọ́kọ́, onídàájọ́ àkọ́kọ́. kábíyèsí rẹ, ọba tó ní gbogbo ìgbà. bẹ́ẹ̀ nìkan bá lóun lolùṣọ́nà àkọ́kọ́ kò ní jàǹdù, wọ́n ń gbé lẹ́dùmarè jórúkọ ni. toró lẹ́dùmarè lolùṣọ́nà àkọ́kọ́, òun lolùmọ̀nà àkọ́kọ́, òun lolùrìnà àkọ́kọ́, òun lolùfinimọ̀nà àkọ́kọ́. kábíyèsí rẹ, ọba tó ní gbogbo ìgbà. káwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ẹ̀rọ tó jágbà ń ṣafárá sórí akérèmọdò, sójú òkun alágbálúgbú omi, kódà tó fi kanra ọ̀sà bàbá odòkodò. Elédùmarè ló kọ́kọ́ fọwọ́ agbára lànà lójú òkun pupa. tó bá jẹ́rọ̀ mo pa ni ẹja mi gbogbo mùtúmùwà. kí wàá láàfin sanre fọlọ́rin àìnípẹ̀kun, ọba táànù rẹ̀ ò fìgbà kankan dáwọ́ dúró. bá a bá gúnyán kan tó funfun lẹ́lẹ́ tí ò lẹ́mọ pẹ̀lú ẹ̀fọ́ rírò tàbí ọbẹ̀ òsíkí àtẹran ìgbẹ́, ó dá mi lójú pé Elédùmarè ò ní gbà yẹn. bá a bá roka kán mi níjọjọ pẹ̀lú ọbẹ̀ àbùlà àtẹjá odò, ó dájú pé Elédùmarè ò ní gbà. ìdí èyí ló fi yẹ ká máa fojoojúmọ́ gbómi ọpẹ́ kaná, ká máa fìgbà gbogbo róka yìn, ká sì má sí wọ́n ní kíkún ìyẹn ìfẹ̀mí ìmoore hàn sóníbù ọrẹ sí kábíyèsí Elédùmarè ọba tó ní gbogbo ìgbà. bí wọ́n bá wá ń bi yín pé ta ni tí ń fọ́nrin ewì kọ́ yín lọ́nà tó tọ́ láti fẹ̀mí ìmoore hàn sóníbù ọrẹ, ẹ jẹ́ ọmọ yé wọn bá kéré finú ṣọgbọ́n yín ni. èmi a máa gbé ìrírí lágbà, ọjọ́ orí la fi ṣòdiwọ̀n ogbó. mo kéré lọ́jọ́ orí, mo lọ́pọ̀lọpọ̀ ìrírí, mo kéré lójú, mo nímọ̀ràn àgbà níkùn. This is one and only original ọmọ Naija, Fẹ́mi Grant tó kárí ayé, kò ní sẹ́wù master ní gbogbo lẹ̀kílẹ̀. ìyanu àṣẹlẹ̀ kó tó dìwò yí ọ̀la pìrìsẹ́ńtà. bẹ́ẹ̀ bá nígbàgbọ́ kó tó dìwò yí ọ̀la, dandan ni kí ìyanu ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé, ọ̀rọ̀ jáde àṣẹ lè mú Rema Sakalaba. bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, ẹ dákun ẹ má dá nìkan gbọ́, ẹ pé gbogbo àwọn tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, ẹ jẹ́ káwọn náà ó gbọ́ kí wọ́n lè mọ rírì oore Olúwa, kẹ́ ẹ lè jọ pa ọ̀pọ̀ fìyìn fọ́ba tó ní gbogbo ìgbà. gbogbo ẹni tó mọ rírì oore Olúwa ló mọ̀ pé kò sí tó dùn bíi ká máa forí yìn f'Elédùmarè tó dá wa sí. èmi ò ní sọ pé ṣúgà já èyí kí jẹ̀díjẹ̀dí ó mọ̀ bá di tọrọ fọ́nkálé, ṣùgbọ́n ẹ mọ̀ pé yóò dùn èyí, oyin tún ṣe kí ni, oyin tún pọ̀ ń bẹ́ẹ̀. títí dìgbà míì tá a tún mọ́ pàdé, ká ríra níre níre, ká pàdé láyọ̀ láyọ̀.